ṣẹlẹ̀ ó ṣeun ayọ̀ ló ń sọ ọjọ́ ìbí ó mà táyọ̀ o. àní kí ló ṣẹlẹ̀ gangan ṣeun ayọ̀ ló ń sọ ọjọ́ ìbí ó mà táyọ̀ o. àjọ ní amóde dùn mo tún ti dé gẹ́gẹ́ bí ìṣe mi ẹ wá nǹkan fìdílé àbí kẹfìdílé nǹkan kẹwàá gbọ́ wíníwíní ohùn lẹ́nu mi. àní ṣáájú ohun gbogbo mo ṣèbà akọ́dá ayé o. àjọ ní amóde dùn mo ṣèbà aṣẹ̀dá ọ̀run ọba tó ti bẹ kí bẹ̀m̀bẹ̀ ó tó máa bẹ ní tí ó máa bẹ gbà tí bẹ̀m̀bẹ̀ ò bá tún bẹ mọ́. aṣíwájú ogun lálọ akẹ́yìn ogun lábọ̀ èmi ni má ṣe bẹ̀rù lọ́jọ́ gbogbo. ìjímọ̀jí ìpè ayọ̀ ni mo kọ́ gbà o. àjọ ní amóde dùn ìpè ayọ̀ ni mo gbà látọ̀dọ̀ mi sí tòdúfùwà ṣeun ayọ̀ ọmọ́tayọ̀ ó ní bóyin bàbá ó ní bóun gbọ̀bà àwọn ọba gan ó ní bóun yìí ó ní bá dúpẹ́ ọba tó dẹ́mi òun sí tó kà òun má láyé ọkàn ó lòun mòóre. òkú àjọ̀dún orí kádùn o. òkú oríire àṣeyíṣẹ́mí lórúkọ olúwa ọlọ́run àwọn ọmọ ogun onífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tọ̀nà ó tẹ̀lé yí pẹ́ láṣẹ Èdùmàrè. wọn ò níwọ̀ ọtí láàrin ẹgbẹ́ wọn ò níwọ̀ ọtí láàrin ẹbí wọn ò níwọ̀ ọtí láàrin ará. ò ní gbọ́kọ̀gbìn ò ní gbọ́mọ̀gbìn wọn fúnra rẹ̀ ò ní dẹni akọlẹ̀bò bí iṣu láṣẹ Èdùmàrè. igba ọdún kan ni lórúkọ olúwa. ó yá eré ọ̀hún àdílé àwọn bàbá tó bí ọlọ́mọ. ẹgbẹ̀mẹ́kùn ṣáá nílé o. ẹgbẹ̀mẹ́kùn ìlú tó ń jẹ́ Jerúsálẹ́mù Nàìjíríà ó yá gbéra nílẹ̀ kó já lọ. ọmọ wọn lé owó jayé òkú ó kọ́ ṣẹ́gbẹ́gbẹ̀lẹ̀ ọ̀làtọ́lé amósùkà sẹ́yẹ ibo tójó ogun aṣẹ́wà ṣèrìyànjà ọ̀gbẹ́ yé jẹ́ ọmọkọ̀lé àgbẹ̀bù okun ọmọ ṣẹ́gbẹ́gbẹ̀lẹ̀ okun ọmọ ogun onílé kéke abiroko ṣe kekele okun ọmọ wọn lé búra àbátí mọ́ndé búra èmọ̀sán lọ́rọ́ gẹ̀dẹ̀jẹ̀ okun aṣẹ́gbẹ́gbẹ̀lẹ̀. ǹlẹ́ ọmọ owó jayé o. ó ṣe tó ní kìkì ọdẹlẹ àwọn bàbá tó bí ọlọ́mọ torí Yorùbá bọ̀ wọ́n lẹ́ni gbàgbé ilé àpòyà ló tó kọ́. àní lábẹ́ bó ti wù kórí òní mọ̀ yàyà òní tọ́ sí ọ. ohun gbogbo tó fẹ́ rí fún yàyà àkójọ òní fomijé tàwọn láṣẹ Èdùmàrè. ó yá gbéra nílẹ̀ kó jẹ́ sáré bọ́ délé àwọn olówó orí tirẹ̀ bàbá àwọn ọmọ rẹ̀ ìfẹ́ ayé rẹ̀. ṣe báwọn olówó orí tirẹ̀ lọ́mọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ alágẹmọ odù yọ̀wọ̀yọ̀wọ̀ àwọn lọ́mọ fìdí kọ̀tẹ̀ mọ́lẹ̀ níjẹ̀bú òde mẹ́fà níṣu ìjẹ̀bú méjì jíjẹ méjì àìjẹ méjì tó kù ní bàbá wọn fi ń bọ alágẹmọ. ṣe báwọn olówó orí tirẹ̀ lọ́mọ olówó ìṣẹ̀ǹbáyé ìjẹ̀bú ló kọ́kọ́ náwó òyìnbó tó kówó dé o òyìnbó wá kówó ọ̀hún dé lówó ọ̀hún wá pọ̀ sí ló fi di ìjẹ̀bú tọmọ láfi pé kékeré ìjẹ̀bú owó àgbà ìjẹ̀bú owó dúdú ìjẹ̀bú owó pupa ìjẹ̀bú owó gbogbo ìjẹ̀bú tí mo mọ̀ pátápátá gbogbo wọn lórúkọ àjẹsẹ. Èjìyẹmí Èjìwùmí ọmọ owó jayé aya Odùfùwà ò nífẹ̀ẹ́ léyìí ṣàṣemọ lórúkọ olúwa happy birthday to you.